wo le to wo gogo aye oro jade o di majemu ipe gogo ojuju aye re pata eni to pe mi to yan mi to ran mi ni ise o ma mu kuro boya juju lori omo boya juju lori oko boya juju lori ise boya juju lori ile boya juju lori igbeyawo boya juju lori adawole bi oluwa tin be ni waju eni ti mo duro eni to pe mi to yan mi to ran mi ni ise o ma mu juju kuro lori aye re bibeli ko ninu we Genesis ori ikini ese ikeji oni aye si wa ni juju o si sofo okuku si wa loju ibu emi olorun si nra baba loju omi emi na duro laida duro mo soro laida soro to ba je pe loto ati ododo ni akosile re wa ninu bibeli wi pe olorun pase fun juju emi na gege bi ko ati riju olodumori mo pase pe gbogbo juju lori omo lori oko lori ise lori aye re lori owo re lori adawole re loni majemu ko mu kuro daddy to ngbo mi gbogbo gbese lori ise yin bi oluwa ti nbe ti wa laye re ti wa laye mo so wi pe egun ati ogun gbese yen orun ma mu kuro ta ba ri pata bi alagbara obirin to fowo lu aya to fowo lu itan to fowo lu eyin pe ma pada fi okuku kaju sa lo nilu mo so di majemu gbogbo ipe ati afire re lori aye yin ko di alai lagbara anti egbo oluwa igbeyawo to mi yen mo so di majemu loni eni to pe mi to yan mi to run mi ise ko mu igbeyawo yen duro gbogbo alagbara to n ba yin du aga ola yin gbogbo alagbara to ni kaka ki wo doke o n gba lati kudi mo so di majemu loni olorun ma mu ko fi emi re tese de ibi giga oro jade o di majemu ipe ta ni alagbara to n fi ore ta lo n lo adabi ta lo n lo ayafi ta lo n lo ipe abenu ta lo n lo ipe abiyamo ta lo n lo ipe olobi lori aye re gbogbo majemu ipe loni o ya ko gbina dan oro jade odi majemu ipe tori pe waju olori ogun lati tu eru ja pale mo so odi majemu gbogbo alagbara obirin toni ko foko ni so ipe mu won bale ni oruko Jesu Kristi ti Nazareti majemu to pe mi to yan mi to ran mi ni ise o mu won bale mama gbo won oluwa omo ti la koja re to n pa olekun to n gba omije loju re bi oluwa ti be ni waju en ti mo duro omo yen ma pada dun won ninu eyin ni mo n ba wi ma lori omo yen ma korin tuntun lori omo yen mommy bi oluwa ti be ti wa laye re ko yi pada won ma ki yin ku orire asegun ko yi pada bẹẹ lori laye ati lai lai.